mo tún kí yín lónìí ẹ̀yin ará wa. ọ̀dọ̀ òdùn bí àkókò lè dáa tó lukúlukú wa ń bá kiri yóò kúkú dáa fún wa láṣẹ Èdùmàrè. mo tún ní kí n mú wá ṣe etí ìgbọ́ wa fún tòní ní ọ̀rọ̀ àwọn bàbá wa, ìmọ̀ràn àwọn àgbàlagbà, ká tún gbọ́ ká lè kọ́gbọ́n mọ́gbọ́n, ká tún lóye móye ni, kò sí mìíràn. ṣe é rántí ohun táwọn bàbá wa máa ń sọ wípé ìgbà kò tọ́ lọ bí òréré. ilé ayé tá a sì wá ń rí un ìgbé ayé kò tọ́ lọ bí ọ̀pá àgbọn. oní yóò gbọ́dọ̀ rìn lójò, elélùbọ́ kò sì gbọ́dọ̀ gbọ́ kíkú òjò kó sakọ, torí ohun mẹ́ta kọ́, torí ohun méjì kọ́, torí ohun kankan náà ni. kí wá ní nǹkan kan ọ̀hún? àdánù ní í jẹ́, àtèmi àtẹ̀yìn gbogbo wa a ní pàdánù, a ní pasán láyé. ìgbò tọ́ lọ bí òréré lóòótọ́, ayé ò sì tọ́ lọ bí ọ̀pá àgbọn. àkókò rẹ ló bó ti dá o, fi iná ìgbà rẹ kó o fi jó nǹkan, torí bá a bá tan àbẹ́là yálà o fi ríran tàbí o tàn o fi ríran, ìgbà tó máa yọ tán ó náà ló máa yọ tán. bí orin mi kan Àlàdé Onípẹ́pẹ́yẹ tí mo kọ ní ọdún 2008 nínú àwo tí mo pè ní ìṣọ̀kan ìgbómìnà, wípé ìgbà ẹ̀dá láyé bí abẹ́là ta taná sí lórí, ìgbà ẹ̀dá òye bí abẹ́là ta taná sí lórí, torí yíyọ ní yọ ká tó wí ká tó fọ̀ ó ti jó tán, ká ṣàmúlò rẹ̀ kó tó yọ tán ló wúlò o. ìgbà tẹ́ dání o lórí èpẹ̀ ó kéré, bẹ́ẹ̀ ni ìgbẹ̀dá lórí èpẹ̀ ó kéré àfisífìtì, òun sì lọ̀rọ̀ lé ayé. ẹni tí ò bá wá lè fò, bígbà ò bá jẹ́ ó lè fò, ó yẹ kó o lè sáré ọ̀rẹ́ wa. bígbà ò bá jẹ́ ó lè fò, ó yẹ kó o lè sáré ọ̀rẹ́ wa. bó o bá wá lè sáré torí nǹkan àbí míì, ó yẹ kó o lè rìn. bó o bá wá lè rìn, ó yẹ kó o lè rá. bí rírà ò bá wá bọ́ sí i, ó yẹ kó o lè wọ̀. kókó ọbẹ̀ sáà tiẹ̀ ni pé sún kúrò lójú kan tó wà kúrò lójú kan tó wà ní. ìrìn 100 ibùsọ̀, ìrìn àjò 100 ibùsọ̀, bá a bá ti gbégbèsè kan ó ti ń dín lọ́nù. ọ̀rẹ́ wa, gbégbèsè lónìí kúrò lójú kan tó wà ní. ẹ̀yin ọmú kì í bọ́mọdé dàgbà o. ẹ̀yin ọmú kì í bọ́mọdé dàgbà. omi gbígbóná kò sì lè pẹ́ lẹ́nu, bí gbogbo a sì mọ̀ pé ọwọ́ kò lè pẹ́ ń ṣàkékèé. bẹ́ẹ̀ ẹ̀yin náà gbogbo alámọ̀ kò lè sọ̀rẹ́ àrò di alẹ́. gbogbo ejò kọ́ ló lè ká sí ojú kan bíi tọ́ká, kí ebi má bàa pa mọ́nàmọ́ná rú wọn kú. ohun tó yẹ kẹ́ni ó fòwúrọ̀ ṣe, béèyàn bá fọ̀sán ṣe wàhálà ní dálẹ̀. ohun ó sì yẹ ká fọ̀sán ṣe, béèyàn bá sùn sọ́wọ́ alẹ́ a máa dogun sí ni lára. àkókò bẹ́ẹ̀ nìkan sọ̀rẹ́ ẹ̀, wá lu àkókò rẹ̀ dáadáa. àsìkò ayọ̀ tiẹ̀ àti tèmi kò ní í fòwárù o. a ò ní fìbànújẹ́ parí iṣẹ́ òwúrọ̀ láṣẹ Èdùmàrè. máa rántí pé ìrìn àjò 100 ibùsọ̀, ibi ìgbésẹ̀ kan ní ti dúró. kàkàkí ọ̀rọ̀ mo sọ yìí, mo dúró ná fún tòní. ìpàdé wa láyọ̀ láyọ̀. kàkàkí ọ̀rọ̀ àbàtà ńlá ló gba èrè mi.